abẹ bi mo de o mo tun ti gborin ohun de olohun ayo ti gbare kaye oma loko ni bi owo gbe so ire ni mo gun omo awise eni isani won mo fe ni ki ma rowo gege gbejo labi aso to radun eni de witi witi eje aso dun abi ke o ni ma yo ma jo olorun ba mi oni pa olekun o de ni ogbon dun lo ni ada ni waye lo da o si ope lo ye fele dumare oba re oba jiki oba jike eni shani si so oktoba ojo mama bi osaye aye pe ki lo bi oni mo bi mo lori re obirin rogbodo rogbodo ibadi aran ni mo bi omo yi lewa o poju nle atere ma se obirin abirin asale mejeji adani waye ti da olada pe omo araye oni tapo sala ti eni gbogbo ti pa lerin olorun bo ni je pa lekun alaja adesina lo pe mi lo ran nise o la bi ke mi mare o oni ba mi ki o lagnesi tori omo mi da o sun won leyin oni nka roju de baba to bi olomo mo nise ya eje akero soko o ya ka omo je sabe nini omo eleni ateka omo eleni ewele je sabe ni omo olodo apanada omo aye gbaju mo le mi ogbowo dola lowo re ni omo ateni gogun aya ba je sabe nini omo olobi to po ade gbaju abi ke mo se bongo hun enu mi ni ebe ti inu lo mejolo nle omo ateni wija omo apanaja re omo afa isola omo afi eyere rubo ko ma dupe obi omo tan ki jaja won pe ma faja lo mi alatan ni baba mi nle omo olobi gbaje omo olobi gbamu omo ajagi jagi ogun omo wa karele abike o omo ekun ni kale nle omo olobi kan wo won tiriwo omo obi kan wo won tiriwo omo olobi to po repete eyi to fe teni awe sinu ile eyi ti o fe teni awe sinu gbe ran buruku aro biro lokiti efun omo wa mo re o omo eleni ate ka omo eleni ewele osore ni omo olobi seje osore ni omo olobi sefa ile lo sore o omo olobi merin dilogun omo ateni gogun ayaba ije samodu mo panada o kekeke se bohun laso baba yin lode gbajo ogodo kan ti emi laso jesa abi ke yi to bari loja ni ora wale nro un jo sese re gurudu oloye emi oni joloye adunran jesa tani ojoloye dun won latan baba re o ma godo popo ni moye ijesa be ni omo le obi akuko gagara ni tin ji ko lade saju ori ki mo ba re le baba re moran imoran ya si modun bi oyin abi ke nle asadun madun o ase jere korere aja iku kore okete to fotanu ko ma gbenu bewo ire gbogbo ko ma wa o wa sinu ile olorun oni te o olorun oni mu o iwaju iwaju la pa bi ti re si mo lomo gajo ta re lo ni eni ba pe omo po lo ni de bale ohun to fe olorun ba mi oni bo fe eyi to ko olorun ba mi o bo ko danu o wa gbo bi olugbogbo ti gbo wa gbo bi olugbogbo ti gbo wa gbo bi awon agba ka agba kan won fo omo wu so ndi orun owu ya titi o budo kini ko wa si bo se le pa nile aye to mo lo ni ba won mo sare omo lola olorun ba ni kokogi torojore bi ananu ohun ti re bi atiwo bo mo mi majuwe ara mi folasade agbe bi me bohun le